lẹ́rù. Má jàgbá bá o. Ẹ má lò kó àná mi wọlé o. Ẹ dákun. Ẹ má lò kó àná mi wọlé. Pẹ̀lẹ́. Ẹ kúlé o. Ọyẹ pẹ̀lẹ́ wọ́n ti rí ọ, wọ́n ti kí ọ káàbọ̀ kó tó di pọ́n gbéra òkú lórí rẹ̀. Ọyẹ ní kan wọnú ilé kan fún ọ lómi tútù mu ni. Àmọ́ àti ìgbà tá a ti máa wẹ̀ ọ sáré pé gbogbo àwọn èèyàn ń gbìyànjú àti wà tọ́da sí lédùn rẹ̀. Orí àwọn nẹ́pà nìkan ìwà wọn ò yí padà. Wọn ò lè mọ́mù náà lọ sásásá. Bóyá wọn ò sì fẹ́ bọ́ lọ́hùn wọlé ọlá ni. Ẹ wò ó Ifakunle ẹ fọ̀rọ̀ omi tútù lẹ̀. Owó mi ni kẹ́ ẹ bá ń kó 120,000 owó òkú tí mo bá yín gbé. Ó sọ òkè òní fún ọ lálàáfíà. Bẹ́ẹ̀ni. Àlàáfíà ò ní jẹ́ fún ọ. Àlàáfíà rẹ ò ní fi àfíà. Àwọn ọjà wèrè mọ́ tilẹ̀. Èmi mo légún bàbá mi ó jòkó sí jọmọ́nù. Mo fẹ́ mọ korí gbàgbá ńlá kú aláàgbà tí ó mú sí. Èmi mo ní mo fẹ́ fún ọ lówó. Tọ́rọ̀ ti ń ná òní gbà kú omi. Èmi. Torí rẹ̀ ń dán bí ewu. Èmi àrùkù. Ta ni ọ́? Àìláṣọ Ọlọ́run pàkà. Ó mà tó wọn àpérò fọmọ mariwo. Ọ̀dọ́mọdé rẹ tó lórí ìgúnnu ọ̀dá ni bóyá kí ní kọ́ gbá kábàkọ́ lọ lè tú sí. Ọ̀fẹ́ jábọ̀ ẹ̀. Ọ̀fẹ́ tẹ́ bá bara balẹ̀. Ayé ẹ̀fẹ́ bàjẹ́ fílẹ̀. Wòmí. Mo ń bẹ́ni tó ju ọ̀rọ̀ sọ̀rọ̀ ó sọ pé ṣé ń wọ̀n mọ́ tí bá súnmọ́ tí n bá fún ọ ní kùkù lórí. Ìwọ. Èkúrú ó sì máa wù ọ jẹ. Kọ́ ọ parẹ́. Kọ́ ọ ráre. Kọ́ ọ sọ́kú. Kọ́ ọ sọ. Ọbẹ̀ tẹ̀lé. Ìwọ kẹ̀. Ẹ wọlé kẹ bá ń kówó mi bíbẹ̀ kọ́. Gbogbo yín lọ. Ẹ lọ sọ.